subscribe, Holy Michael, Baba wa anso Lord wa. Oba o ki mole. Oba to fi mole shashobra. Oba ti o pe ati tosi. Ni waju re ni awon re ti jo lokata ko yo Olorun. Fun ore ati anu to pa mo lokata ko yo Olorun. Won mo mole wa swaju ro la ye. Omi ti mole ba ti wa oko ko na pa lori won Olorun. A be Olorun ni pa gbo pe ni Olorun. Ibeni sope si Olorun. Nu a sepe sele ko eko mi. Won ri ayo leyin ope. A be Olorun ni awon sope ni won ba won ku pa gbo pe won lori Olorun. We must of my face and next. Only come out of your biwa. Once your job below your loan, or for the call group and if you call your loan. Nino Lando, go and if you call your loan. Or Batman, you move better than your loan. Or for the woman, whatever, what's most what you read? Olua, as your loan, or who be able to walk and found your loan. Bẹ́ẹ̀ni àwọn wájú àti ẹgbẹ́ lọ pé wọ́n bèrè olúwa pàǹdà olówó ọlọ́run. Ìyí tó ń jẹ wọ́n tó lè gbọ́ wọn ṣe fún ọmọ ọlọ́run. Ẹni ọ̀nà kìí dínlọ́jọ́ kọ́ là. Gbogbo ọ̀nà tí ó kàwé ọmọ mi nà ọlọ́run. Tó bá lè fẹ́ ṣe ni abẹ ọlọ́run gba dáríjì ọlọ́run. Nítorí pé ìrọ̀jẹ́ ti wà sínúlọ́ọ̀nì àti gbọ́ ọ̀wẹ̀ àkájẹ sámọ̀. We should always invite the prayer of God in our life. And we will be straightforward in the church of worship. For that today we ask you, that power, this faith, to believe in you, come and pray for us. Amen. You said, where we are going is very short. But everything belongs to you, Almighty God. All they ask is that today, come and pray for us. Amen. The perpetual of God, the God who has served it will come to be your life. Amen. As you have done today, my father will accept the offense. Amen. This will not be last in your life. Amen. And God will continue to do it. As you have done that, you have not spared. As you have done this to God, you will see the light of God. Amen. Bless your God come with us. Amen. In Jesus' mighty name we pray. Amen. May the grace of our Lord Jesus Christ, Amen. The love of God, Amen.